Béèrè tí mo fẹ́ béèrè ni pé nípa ọ̀rọ̀ tí ẹ sọ lèmi fẹ́ béèrè lé lórí ni pé nígbà tí ẹ sọ wípé ẹ̀yin ni ẹ máa jẹ́ láńlọ́ọ̀dù ní ẹ máa dúró sí ẹnu ọ̀nà ọ̀run àpáàdì tí tẹ máa tẹ máa máa tẹ máa máa fìyà jẹ àwọn èèyàn ẹ máa páàsì ẹ̀jẹ̀ wọnú náà. Kwẹ́sàn mi ni pé ẹ ní church tí ẹ ti ń kọ́ àwọn ènìyàn ní ọ̀rọ̀ Ọlọ́run, ṣé ọ̀nà sí ọ̀run àpáàdì ni ẹ ń darí wọn lọ ni àbí ọ̀nà ọ̀run kejì tí ń jẹ́ ọ̀run rere? Mo like question tẹ́ bèrè yìí gan. But ṣé Kristẹni ni àbí Mùsùlùmí? Kristẹni ni mí. I'm very happy for that. Ṣé ó dáa kéèyàn máa tan ara ẹ̀ nínú ayé? Rárá. Bíbélì sọ wípé ẹni tó bá ti rú ọ̀kan nínú òfin ó ti rú gbogbo òfin. Alágbèrè dẹ̀ lèmi. Mo dẹ̀ ti mọ̀ pé mi ò lè wọ ọbẹ̀. So kí wá ní ìrísí tí máa fi máa purọ́ tàwọn èèyàn àmì holy mo ń lọ́jọ́ bí mo. Bàbá ẹ sì lè ráàánú gbà. Àánú yẹn ìdìgbà tá a bá débi tí a ń lọ èmi àti wa ò lè sọ wípé a máa rá àánú gbà. Ní tẹ́ fi lè rà. Ẹni sùúrù ẹjọ́ bí bá ti ń ṣàlàyé mi ń fẹ́ interact because ọ̀rọ̀ ọ̀run máa ń dùn mí gan lórí Ọlọ́run pè mí lánàá àná lọ́lọ́run ẹ̀sẹ̀ pè mí. Ṣé rí àánú yẹn a ò lè sọ but with what I read in the Bible mo mọ̀ pé mi ì lè wọ bẹ̀. Ṣùgbọ́n tá a bá wá débẹ̀ tó ló bá sọ wípé ọmọ o ti ṣẹ̀ lóòótọ́ o bọ̀ mo fàánú gbà á but èmi àtẹ̀yìn a ò lè sọ láyé pé ẹlẹ́ṣẹ̀ ni mí ní tòótọ́ bọ̀ mo mọ̀ pé Ọlọ́run máa fàánú gbà mí bí ìgbà tó yẹ pé à ń demand lé Ọlọ́run lọ́wọ́ à ń parọ́ tanra wa because ó ti sọ fún wa wípé ìlànà mi rèé o ò gbúdọ̀ ṣàgbèrè o ò gbúdọ̀ ṣe panṣágà o ò gbúdọ̀ jalè o ò gbúdọ̀ bọ̀rìṣà. Àwọn tó bá ń ṣe nǹkan wọ̀nyí wọn ò ní ẹ̀tọ́ kankan ní ìjọba ọ̀run àti gbọ́ èmi àtiwọ́dẹ̀ ń ṣe àwa ń tanra wa wípé à ń lọ síbẹ̀ à ń deceive àwọn ọmọ ìjọ wípé à ń lọ síbẹ̀ why are we deceiving them? Tó bá ti ń ṣe nǹkan báyìí gbàgbé ibẹ̀ tàbá wá débẹ̀ tọ́lọ̀ bá fọ́ àfà ẹnu gbà wá ọ̀pẹ ni. But I know where I belong to. That is why I'm saying what I'm saying. Bàbá kò dìgbà tá a bá tó débẹ̀ kọ́ lọ́run tó fàánú gbà wá inú ayé yìí náà láti kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀ tí tẹ bá dì sáfàánú pé Olúwa dáríjì mi mo dẹ̀ fẹ́ bọ́ pé ẹ̀yin náà ka Báíbù tẹ dẹ̀ mọ̀ pé nǹkan tí Ọlọ́run ò fẹ́ lélẹ̀ ní tọ́lọ́run kọ̀ lélẹ̀ dẹ̀ mọ̀gbà tí àkókò tí ìpè máa dún tí ẹ bá lè tẹ̀lé pé àwọn nǹkan tí Ọlọ́run ò fẹ́ lélẹ̀ ní tọ́lọ́run ò fẹ́ lélẹ̀ yìí ẹ máa ráàánú gbangba Ọlọ́run bá ti sọ pé Ọlọ́run fẹ́ òun náà ló sọ pé mi ò fẹ́ kó ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kí o ronú pìwàdà ìrònúpìwàdà náà ni Jésù fi wá tó fi rẹ̀ rúbọ láti pé kí kákó ẹ̀ sílẹ̀. Ó ti débi gbogbo inú mi dùn pẹ̀lú nǹkan tẹ́ sọ yìí but mo láyọ̀ láti sọ fún yín wípé ẹni tó bá ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ ó túbọ̀ ń dá ẹ̀ṣẹ̀ mọ́ ẹ̀ṣẹ̀ ni. Olúwa ẹ bèrè pé lọ́nà o. Kí nìdí? Kò possible kí èèyàn tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ kó má tó padà ṣẹ̀. Ká ní pé a lè tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ láì ṣẹ̀ mọ́ kò bá dáa. Ṣùgbọ́n èmi àtiwọ́ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ àtúwàṣẹ̀ ẹranko ni wá give me. So á jẹ́ pé àwọn ọ̀kọ̀tà ń ṣe ká ní pé mo sọ wípé Olúwa dáríjì mi ò ṣe àgbèrè mọ́ tí mi ò dẹ̀ ṣe mọ́ kò bá dáa. Ká ní pé mo sọ pé Olúwa dáríjì mi ò ní bọ̀rìṣà mọ́ tí mi ò dẹ̀ ṣe mọ́ kò bá dáa. But kí ló lè fà á nígbà tí èmi àtẹ̀yìn bá ti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́sẹ̀ yìí kó tó di ọ̀sẹ̀ tó ń bá máa tó ṣẹ̀ dẹ́ṣẹ̀ mí àmọ́ tó lọ́dọ̀ ìdáríjì ẹ̀ṣẹ̀
bí ìgbà tó jẹ́ pé à ń mú Ọlọ́run yẹn ṣeré ni ṣé ẹ gbà bẹ́ẹ̀